káàbọ̀ sórí ètò lónìí. Ètò tún ti bẹ̀rẹ̀ náà nìyẹn ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Mo kọ́kùnrin, mo kọ́bìnrin, mo kọ́mọdé, mo kágbàlagbà o. Tó mo kí wa káàbọ̀ sórí ètò lónìí. Ibi tá a tún bá wọlé yẹn tún ní agbára díẹ̀. A ní ká bọ́wọ́ ọbẹ̀ yẹn wọlé torí pé táńjọ́ tá a bá ti rí àwọn nǹkan ràbàǹdẹ̀, nǹkan gbìngbì, nǹkan gbàǹgbà, òun náà là mú àrà ọ̀tún wọlé. Bẹ́yẹn náà ni àṣeníká tún bá ibẹ̀ yẹn wọlé lónìí. Ẹ ṣé ò tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Mo kí gbogbo wa tí a máa ń pè mí tá a bá tí ì ṣètò. Wọ́n máa sẹ́ndì mẹ́sẹ̀gì sí mi lórí WhatsApp pé àwọn ògbúrò mi ẹ má bínú, ètò náà lètò yín, ètò lètò wa o. Mo kí gbogbo wa o bá ṣe ń wọlé yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má bá wa like, ẹ bá wa share, ẹ má bá wa subscribe sí orí ìkànnì yìí. Bẹ́ẹ̀ tí ń wọlé yẹn, mo kí gbogbo wa káàbọ̀. Ètò ti bẹ̀rẹ̀ lónìí torí nǹkan tá a gbé wá lónìí tó wá jẹ́ nǹkan tó ní agbára. Ẹ ti rí àkọlé yẹn, wọ́n ní things fall apart. Àwọn tó bá ka ìwé náà lọ́jọ́ náà lọ́hùn-ún, wọ́n mọ ìtumọ̀ ọ̀rọ̀ yẹn pé things fall apart, the center could not hold. Ó ti dójú ẹ̀ o, ó ti dójú ẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni wọ́n fẹ́ yọ àpábí o? Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni wípé ààrẹ Tinubu àwọn gan náà ti ń bínú lọ́wọ́lọ́wọ́? Gbogbo ẹ̀ lọ́gbọ̀n lónìí ẹ̀rí jẹ́mi ìṣó ti wà ńlẹ̀ o. Ǹjẹ́ ẹ ti wá gbọ́ pé o gómìnà wa nílùú Èkó yìí, bàbá ń sá káàkiri báyìí lọ́kàn wọn ò balẹ̀ o torí ìṣẹ̀lẹ̀ abàmì kan tó ṣẹlẹ̀ nílùú Èkó. Ìṣẹ̀lẹ̀ yẹn mi Èkó tìtì. Ẹ tún gbọ́ gbogbo ẹ̀ náà lónìí. Ǹjẹ́ ẹ ti wá gbọ́ o pé kí ni wípé olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá owó bàbá dábè bàbá mo kí yín, mo gbàgbé kọ́kọ́ kí bàbá náà torí Yorùbá ní àkè torí akọni ń gbọ́ ká mọ̀ fi dà lálẹ́ gàràgà. Mo kí yín bàbá olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá mo ṣe gbòsà fún bàbá ní ìgbà mẹ́ta. Emeritus Professor bàbá Bánjí Akíntóyè mo ṣe gbòsà fún yín ní ìgbà méje. Gbòsà kásá máa ṣe gbòsà yẹn náà lọ náà ni. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Àwọn kan máa ń pè mí, àwọn kan máa ń fi sí kọ́mẹ́ǹtì. Àwọn tó ní nọ́mbà lọ́wọ́ á pè mí sórí WhatsApp. Àìsàn ìwọ tí mo ń rojọ́ jù, ẹjọ́ rẹ ti pọ̀ jù. A dẹ̀ láìkè ètò yìí torí tá a bá ti ń gbọ́ báyìí a gbé sí orí ẹ̀rọ móhùnmáwòrán ní gbogbo inú ilé ò mọ̀ wò ó torí àṣà àti èdè àti àwọn òwe tó ọmọ ń pa yẹn, ìyẹn ló máa ń jẹ́ ká wo ètò rẹ. Ṣùgbọ́n ọ̀ tí mo ń rojọ́ jù, mo wá ní ká má bínú. Ṣé rí eléyìí ètò tòní ó kún fọ́fọ́, ilé kún fọ́fọ́ o, ṣùgbọ́n àwa ṣe ṣókí kí n lè bá a mú ẹ̀jẹ̀ mi ṣẹ pẹ̀lú àwọn tí wọ́n ti ń pè mí pé ètò yìí àwọn láìkè ẹ̀ pọ̀, ó dẹ̀ ń sojú ọmọ Yorùbá. Ètò yìí dẹ̀ tó wá dé tó ọlọ́gbọ́n tí òwe àṣà tó kúnú ẹ̀fọ́ fọ́fọ́, ó kúnú ẹ̀fọ́ fọ́fọ́ ni o. Bí ẹ̀fọ́ tó gé pọ̀nmọ́ sí, tó gé ìgbé sí, tó fẹ́ràn sí, tó fẹ́ já sí, wọ́n fi edé sí, wọ́n fi gbogbo nǹkan pátápátá tẹnu oúnjẹ náà kó sínú ẹ̀fọ́ ọ̀hún. Bẹ́ẹ̀ lètò àìsàn yìí. Ẹ ṣé gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ má jẹ́ ń dá wa lágara torí mo ti promise pé mi ní máa sọ̀rọ̀ jù mọ́. Àmọ́ go straight to the point ni torí pé ìta gbé wa lónìí ó tún jẹ́ nǹkan tó ní agbára, ó ní agbára gan ni. Ẹ bá ń like, ẹ bá ń share, ẹ má bá ń subscribe sí orí ìkànnì. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti orí àwọn nọ́ọ̀tì tí wọ́n yarí pátápátá. In fact àwọn nǹkan kan wà tí mo ti yọ kúrò ńbẹ̀, mo yọ kúrò ńbẹ̀ ṣùgbọ́n mo mú díẹ̀ yòókù wá. Àwọn tó jọmọ́ bí èpè ẹ mọ̀ pé lórí ìkànnì yìí ó máa ń dà á pọ̀ ká protect ètò yìí káwọn èèyàn mọ̀ pé nta àwọn kan mọ̀ wá mọ̀ nǹkan yẹn pé kì í ṣépè lórí ètò yìí torí wọ́n fi èpè lélẹ̀ gan gidi ni o. Wọ́n fi èpè lélẹ̀ ṣùgbọ́n àwọn èpè bẹ̀ mo ti yọ. Ṣùgbọ́n ilé ìtẹ́gbọ́n náà wọ́n sọ nípa ahmed chairman, wọ́n sọ nípa Àpábíò, wọ́n dẹ̀ sọ nípa àwọn ààrẹ àti àwọn nǹkan kan pé tó o pé àwọn pé wípé wọn ò yẹ lẹ́ni tí lead wa lórílẹ̀‐èdè rárá. Báwọn dẹ̀ ṣe tán ní gbogbo ọ̀nà láti yọ wọ́n kúrò torí pé as long as these people are still in authority pé ayé àwọn ò lè ní ìtumọ̀ ní nọ́ọ̀tì. Ìbéèrè béèrè àwọn ìbéèrè kan tẹ̀yìn ara ilé náà ó sì mọ̀ bá a dáhùn rẹ̀. Ẹ má ti jẹun. Àkọ́kọ́ nìyẹn ná. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá ìsọ̀nà ẹ̀kọ́ gbọ́ ná. Tá a bá padà dé ká mọ yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan torí mi ní máa dá wa lágara bí mo sì sọ bí mi fẹ́ máa dá wa ní. Investigated for 438 billion naira alleged
allegations of fraud while he was the governor and chairman of the NDDC. However, Mr. Pitch, it's okay. That's okay. Let me explain. In the midst of that scandal, he became a Senate president. People must wake up. I can give you a clear example. Senator Ahmed Law, Senator Akpabio, as they are being addressed, did not emerge through a political process. They didn't buy any form for Senate. They were not there during the primary for Senate. They were not nominated as candidates. Their names were not on the ballot papers, and yet they emerged as senators, Federal Republic of Nigeria. How can such people come out clean? They can never come out clean. By the last count, in June this year, 64% of members of the National Assembly are either facing trial in court or under criminal investigation. How can somebody with a questionable circumstance come out clean? He is already dirty. Number two, how do you expect a senator who sat down in the National Assembly and approved that a borehole in Akpabio's constituency be sunk at the cost of 184 million naira per borehole? It's in the budget. How do you expect a senator to come out clean? The same senator who approved 193 billion naira for one single street light in Akpabio's constituency. I can continue giving you endless examples. How do you expect a senator to come up clean when he allocated 100 billion naira for administration in the LGM office, only for him to allocate 110 billion naira for agriculture nationwide? People who emerge through questionable circumstances will never have the wisdom and the courage and the guts and the audacity to come out clean. Akpabio was being investigated for 438 billion naira allegations of fraud while he was the governor and chairman of the NDDC. In the midst of that scandal, he became a Senate president. People must wake up. And if such are the senators of the Federal Republic of Nigeria, God save the electorates. And if such are the docile electorates, God save democracy. You heard that. That was not. ẹ ń gbọ́ àwọn nọ́ọ̀tì òun ni wọ́n dúró tán yìí o wọ́n ní Akpabio ò yẹ lẹ́ni tó yẹ kó jẹ́ olórí ilé ìgbìmọ̀ asòfin sẹ́nẹ̀tì pé kò yẹ rárá wípé òun gan pòsíṣọ̀ tó gbà débẹ̀ gan illegal means ló gbà débẹ̀ wípé nǹkan táwọn dẹ̀ ń sọ ni wípé ẹni tó jẹ ààrẹ pé bó ṣe débẹ̀ ẹni tó jẹ kí ló orúkọ ẹ̀ náà senate president pé bó ṣe débẹ̀ àwọn others náà tó tún jẹ́ rep member o àtàwọn others náà pé báwọn náà ṣe débẹ̀ pé irú àwọn èèyàn báwo lè mọ lead àwọn country yìí. ìlọ́tọ̀ béèrè lọ́pọ̀lọpọ̀ tí ń béèrè torí ọ̀rọ̀ yìí ṣe ló ń jà rìnrìn tó ń jà rìnrìn bíi náà ní ọyẹ́ káàkiri ìlọ́tọ̀ question ni àwọn èèyàn tí ń béèrè sí pé ṣé ìgbà yìí láàárọ̀ wọn tárúgbó ń sunkún oge ni pé ṣé ìgbà yìí láàárọ̀ tárúgbó wá ń sunkún oge báyìí torí pé ọ̀rọ̀ ti wá délẹ̀ báyìí torí pé kíní yóò fẹ́fọ́ wọn mọ́ náà wá àwọn gbogbo ọ̀nà pátápátá náà sàn wá wọn sọ pé àwọn yọ Akpabio ni káwọn bá ti yàwó yọ Akpabio tó bá dẹ̀ yọ Akpabio ń sìn sàn pé náà ti pọ̀ ọgbọ́n ló ń dá o ọgbọ́n mo fẹ́ kẹ́ mọ́ understand ọ̀rọ̀ yẹn bá ṣe ń tò wẹ́rẹ́wẹ́rẹ́ o ẹ mọ̀ pé tí wọ́n bá try láti yọ Akpabio ń sìn the next person tó máa fẹ́ wá wọ́n fẹ́ mú wá láti north because wọ́n pọ̀ by the time tó bá ṣe voting consensus everything gbogbo ẹ̀ mọ́ra wọn wọ́n elect somebody from the north àbẹ́mọ̀ bẹ́ẹ̀ pé ọgbọ́n burúkú ọgbọ́n wèrè yẹn náà sì fẹ́ dá. now tó bá wá dá ọgbọ́n yẹn tán wọ́n máa fẹ́ try láti máa frustrate life aṣíwájú Bọ́lá Ahmed Tinubu torí wípé ó pín géèmù yẹn ò fẹ́ fún àwọn lọ́wọ́lọ́wọ́ báyìí. ẹ̀ẹ́dẹ̀ rántí pé níwọ̀n bí ọjọ́ mélòó kan náà la mú àwọn ọ̀rọ̀ kan tíṣẹ̀ tí màá náà ń sọ wá tíṣẹ̀ tí màá náà rọ àwọn ìgbésẹ̀ tó náà ń gbé lábẹ́nú tó náà ń gbé àwọn ọ̀rọ̀ kan tó náà ń sọ gbogbo àwọn nǹkan tó náà ń ṣe yẹn tó náà ń rọrùn pé bẹ́ẹ̀ ni pé ó ṣò bẹ́ẹ̀ ni pé ó láìka síwájú gbogbo tactics àwọn Fúlàní ẹnìkan ti sọ̀rọ̀ kan Fúlàní dẹ̀ lẹ́ni tó sọ̀rọ̀ yìí ó ní Fúlàní they never forgive they don't forgive ó ní tí wọ́n bá mìn ní ẹ
ó ní ọmọ ìní ẹ nìyẹn ó ní they will make sure they still carry out their evil agenda ó ló lè pẹ́ o ó ló lè pẹ́ tí wọ́n máa fi sọ́kàn tí wọ́n máa pile it up ó ní bó bá di ọjọ́ kan tí wọ́n bá máa strike báyìí they will tell you you have offended them so years ago ó ní they never forget. ibi tá a lọ wẹ́rẹ́wẹ́rẹ́ mọ́ gbọ́ o if they eventually now remove Akpabio torí wọ́n ti ẹ̀sùn tó ti kà sí Akpabio lọ́rùn nísìn illegitimate senate president kò ṣe kinní kan wọ́n ṣàka gbogbo ẹ̀sùn yẹn sílẹ̀ wọ́n ń wá ẹ̀sùn yẹn sí lọ́rùn lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ní gbogbo ẹ̀ ń gbóná rírírírí báyìí. bẹ́ẹ̀ náà wọ́n ń kata ààrẹ náà sí lẹ́sẹ̀ àdéhùn sọ fún ààrẹ ẹsẹ̀ tiwa ààrẹ ẹsẹ̀ tiwa bàbá náà ń gbé ríjọ́nà wọn láwọn ń gbé kalẹ̀ wọ́n ń gbé kinní kan bó bá tẹ̀ pé ríjọ́nà náà lẹ́ bá fẹ́ ṣe tá a bá tẹ̀ ti dé ríjọ́ náà síbi kálukú dẹ̀ mọ́ bá tiẹ̀ lọ lẹ́nu sí pé a ti gba backdoor kálukú wa ti bá tiwa lọ nìyẹn àti ríjọ́nà àti Yorùbá nation àti kinní kan àti ẹ̀tí ìrìkókò bàbá náà wọ́n ra plane náà rà káàkiri àmọ́ bóyá plane yẹn bóyá yẹn ni ó wà di kinní báyìí torí àmọ́ bóyá plane ò tí ì sí ńlẹ̀ tẹ́lẹ̀ plane ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ ọ̀tọ̀ lè tà sọ ọ̀tọ̀ lè tán sọ báyìí àwọn nọ́tẹ́lẹ̀ yìí wá ń gbé ìgbésẹ̀ lọ́wọ́lọ́wọ́ pé sẹ́ẹ̀ bí àwọn ó ṣe make sure pé ààrẹ àti senate president o gbogbo wọn pátápátá káwọn lè tè ṣiṣẹ́ ọwọ́ àwọn kí Fúlàní kó tún lè bá dórí ipò náà ni gbogbo ọgbẹ́ yìí ṣe rí àlùwàlá olóńgbò ọgbẹ́ àti kẹranjẹ ni o ẹ̀rọ ga bẹ́ẹ̀ wọ́n fẹ́ try láti wọn ò try láti restructure wọn ò dẹ̀ try láti tún lùṣe wọn ò dẹ̀ try láti mú kí Nàìjíríà ọ̀dà àlùwàlá olóńgbò wọn ọgbẹ́ àti kẹranjẹ náà ni bẹ́ẹ̀ ni ọgbọ́n àti kẹranjẹ ni òun lọ gbà àlùwàlá wọn. aṣípàlà bọ̀ abẹ́ yẹn o wẹ́n já máa ṣe ṣókí torí mo ti promise àwọn èèyàn mi pé ṣókí báyìí òun náà láàmọ̀ ṣe ṣókí báyìí náà ni ká máa ṣe lẹ́yọ̀ kọ̀ọ̀kan náà ni. ẹ wá gbọ́ ìdààmú ńlá méjì ló ti ṣẹlẹ̀ báyìí nílùú Èkó tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àkọ́kọ́ náà ní ojú mọ́mọ́ gangan wọ́n dẹ̀ dá BRT dúró wọ́n dẹ̀ rọ́ọ̀bù ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè tí gómìnà dẹ̀ wà táwọn security dẹ̀ wà wọ́n rọ́ọ̀bù BRT ní broad daylight lójú ọjọ́ kò ń ṣalẹ́ o kò ń ṣèrọ̀lẹ́ o orí. Then they face the BRT buses. They can have a bus in there. One, then they start shedding the train soul. This is what happened. This is the bus. So that's the video. So everybody was robbed inside the bus as well. We all robbed, collected our phone. I have to use someone else's phone. Some of the staff was into the POS vendors as well. So now the enforcement was there. So we had that. The incident happened due to the Lamata enforcement that was trying to. So this is the bus 216. Everywhere was all glass broken. So be back here. Oh, be. I'll be back here. You have a call. Ní ojúmọ́ gangan during the day wọ́n dẹ̀ rọ́ọ̀bù mọ́tò ní Lagos State ọlọ́pàá ò dẹ̀ rí nǹkan kan ṣe sí àmì ò rí nǹkan kan ṣe sí ara rẹ̀ ò sì rí nǹkan kan ṣe sí àwọn agbèrò owó mi dà wọn ò rí nǹkan kan ṣe sí. nígbà tí olè bá rọ́ọ̀bù mọ́tò stéètì ẹjọ́ wọ́n ní nígbà tí olè ìjì tó bá kásọ ẹni tó wọ ó kásọ ẹnìkan tó wọ̀ sọ́run àbí bá ní Yorùbá ṣe ń pòwe yẹn wọ́n ní ẹni tó sá tiẹ̀ sórí ìkọ́ kó ṣe kéne kó fura ní o kó má ṣàṣùpìyẹ o. nígbà tí àwọn èèyàn bá lè rọ́ọ̀bù mọ́tò ìjọba during the day mo máa ń sọ mo ní ayé Fáṣọlá wọ́n ti ní best mass transit ayé Fáṣọlá náà ti ní last. Gbàtí Fáṣọlá join Lagos tó join federal ló dìdàkudà but in Lagos State ẹni tó bá wà ní Èkó nígbà tí Fáṣọlá ṣe Lagos State wọ́n á mọ̀ pé Fáṣọlá try. The BRT then was 50 naira from Yanapaja to Igando then from Abúlé Ẹ̀gbá to Kini 100 naira bí
then Ìkẹjà to Ìkíní 100 naira. From Oshodi to Obalende, I think 150 or 200 naira then. Ó dìdàkudà ń sìn. Inú ẹ̀ náà ti jọmọ̀ kan gbé ẹran tí gẹ́ẹ̀ kan tán jí gbé tán pa ọmọ yẹn bá mi ṣe àbí bá mi ṣe something. Ó ti ń ṣẹlẹ̀ wọ́n rọ́ọ̀bù ní broad daylight in Lagos State. In Lagos State broad daylight làwọn olè wá rọ́ọ̀bù ní Lagos State ó lẹ̀ ń wò lójú wòran yín yẹn. Ó ní. Everybody was robbed beside the bus as well. We all robbed, connected our phone. I have to use someone else's phone. Some of the staff was still the POS vendors as well. So now the enforcement was there. So we had that the incident happened due to the Lavata enforcement that was trying to. Ó yẹ ìwé yẹn o tí wọ́n bẹ̀rẹ̀ sí ní mú wọ́n rọ́ọ̀bù àwọn èèyàn broad daylight lójúmọ́ kò ń ṣalẹ́ ká sọ pé wọ́n falẹ́ rìn nígbà tí èèyàn tó bá wọ mọ́tò ìjọba tí ọkàn rẹ̀ ò bá balẹ̀ ẹ wá sọ fún mi kí wàá là wá kí wàá náà so lórí lé wa lórí gan sí báyìí kí náà so lórí lé wa lórí sí báyìí mọ́tò ìjọba làwọn èèyàn yìí wọ̀ mọ́tò èrò wọ́n tó ṣàgbákò nínú mọ́tò yẹn wọ́n gba gbogbo ẹrù gbogbo wọn pátápátá Mile 2 ló ti ṣẹlẹ̀ ẹ lè confam ẹ̀ àkíngbé fake news Mile 2 ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí ti ṣẹlẹ̀ Mile 2 orílẹ̀ wọ́n lọ sí Mile 2 orílẹ̀ side wọ́n dẹ̀ dá mọ́tò yẹn dúró wọ́n dẹ̀ rọ́ọ̀bù gbogbo wọn during the day no distress call nothing no backup no anything kò tí ẹ̀ sí pé bóyá anything irú at least a bus belong to the state supposed to be have a security alert pé okay o if you are not unable to call there should be a button there should be a signal there should be anything there should be one code there should be a language that immediately they receive it at a central security system they be able to deploy the civil or the officers or personnel to come to their rescue. What of if it is during the night? Ṣẹ̀gbọ́n lè gé orí àwọn èèyàn lọ. Náà ẹ wá sọ fún mi níbo gan wá ló wá safe gan báyìí? Is Nigeria now safe? Because if you enter a government bus and they rob you broad daylight, I'm talking about Lagos State now. Eléyìí ń ṣe fake news. Òun náà sálẹ̀ ń wò yẹn. Kò ṣe fake news. They rob them during the day. Ṣùgbọ́n Yorùbá máa ń pòwe wọ́n ní ìta ní kò bọ̀ kò bọ́ ọ̀rọ̀ Igbo must leave Lagos Igbo must disappear from Lagos ìyẹn lọ́pọ̀lọpọ̀ wọ́n ń sọ báyìí. Igbo ni o they are the problem of Yorùbá Igbo ni o they are the problem of is Igbo truly they are the problem of Yorùbá. Yorùbá àwa gan ní ṣòro fúnra wa àwa gan ní ṣòro ara wa ká tó sọ pé àwọn ọmọ Igbo àwa gan ní ṣòro ara wa. Torí tílé bá tò ní àwọn àtọ̀rìn wa kò ní mọ̀ fọ́ lálẹ̀ fún wa. Mo bá ń sọ lórí ètò yìí torí ó nídìí tí mo ṣe ń gbé wá ẹjẹ rẹ jákọ́ gbọ́rọ̀ tí bàbá yìí náà sọ náà kí tó wá yànnà ní ètò yẹn dáadé kí yànnà náà rẹ̀ yẹn dáadáa ẹ gbọ́ nǹkan táwọn ọmọ Yíbò náà sọ ẹ gbọ́ nǹkan tó sọ o ẹ gbọ́ dáadáa ẹ gbọ́ nǹkan tí ọmọ Yíbò yìí sọ kẹ́ ẹ gbọ́ nǹkan tó ọmọ Yíbò yìí sọ torí òun náà. How you throw them inside lagoon. First of all, when he start, go straight over, throw him inside lagoon. Ṣé ẹ gbọ́? Odidi ọba ìlú. Don't sleep with their two eyes. How you throw them inside lagoon. First of all, when he start, go straight over, throw him inside lagoon. Ṣé ẹ gbọ́? Odidi ọba ìlú náà ní ká jù sínú òkun yẹn o ọba Èkó. Pé tí wàhálà bá ti ṣẹlẹ̀ wọ́n ti sọ àwọn ọmọ Yíbò náà ẹ̀mí kí wọ́n sọ lédè tiwọn náà eléyìí kan sọ lóde òyìnbó náà láṣẹ ní agbé wa èdè tiwọn náà ti fi ń sọ lórí gbogbo àwọn pílátífọ̀mù wọn wípé tí wàhálà bá ti ṣẹlẹ̀ ní Lagos State ká tágẹ́tì àwọn ọba wa ẹgbọ́n nǹkan tó sọ ń sìn
pé tí wàhálà bá ti ṣẹlẹ̀ ẹ target àwọn ọba yẹn jù wọ́n sókun. àwọn kọ́ ní ìṣòro wa o, àwa gangan ní ìṣòro ara wa, because tó bá jẹ́ wípé àwọn tiwa náà ṣe normal, torí ó ní ìrísí mo ṣe ń gbé gbogbo nǹkan yìí wá nígbà tí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà tí bàbá fẹ́ wá sẹ́kọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ náà sọ wọ́n ní Lagos is no man's land, is not a Yoruba land. Lagos is a no man's land, is not a Yoruba land. tó ṣe bí àlọ́ bá lọ sí nígbà náà ṣètò náà nígbà náà tọ́pọ̀lọpọ̀ sọ wípé kíní kan òun náà látúgbé wá lónìí kẹ́ẹ̀dì kó wa máa jẹ́ wa ǹṣó ni. nígbà yẹn lọ́hùn tá à ń sọ wọ́n ní Lagos is a no man's land, is a no man's land. Now Lagos is a Yoruba land. nígbà táwọn ọmọ Yíbò àwọn ọmọ Ìnà tó ti fẹ́ gba Yíbò tó fẹ́ gba Lagos state mọ́ wa lọ́wọ́ sìn, ìgbà yẹn náà wọ́n mọ̀ wípé Lagos is a Yoruba land. Lagos ilẹ̀ Oòduà ni. nígbà tí àwọn ọmọ Yíbò Ayọ̀túndé Ọláoyè nígbà tí wọ́n ti wá rí wípé àwọn Yíbò ti ń take over Lagos state, ẹ mọ̀ pé láyé Fáṣọlá tí wọ́n ti gbà tí wọ́n rí pé wàhálà wọn pọ̀ láti ìgbà yẹn ètò ti wà nílẹ̀ tẹ́lẹ̀ látàrí Tinubu gbódà Fáṣọlá wọ́n mú fún wọn láti Ládìpọ̀ ó di trade fair, láti trade fair ó di Alaba international. ní ayé Fáṣọlá wọn náà fẹ́ mú fún wọn lọ sí Badagry, ẹ mọ̀ kọ́kọ́lọ́kọ́ ìgbà yẹn làwọn jó Ìgbòho náà lẹ́nu ń bẹ̀ dáadáa tán ṣe commissioner ṣe gbogbo ẹ̀ tán bá wọn plead pé kẹjọ kọ́ fi wọ́n sílẹ̀, wọ́n fẹ́ mú fún wọn lọ sí Badagry. Igbos are not Yoruba problem, but àwa Yorùbá gangan ní ìṣòro ara wa. tí Sunday ọmọdé wọn bá ló ń bọ̀ wá sẹ́kọ̀ọ́ lónìí nísìnyí wọ́n á ní ó yá àwọn olóró àwọn Àwórì wọ́n á ní ẹyẹ gbòòrò síta àsìkò orò àwọn kan fẹ́ wá protest, àwọn kan fẹ́ wá ṣe rally ní Lagos state. ṣé ẹ wá rí pàǹsẹ̀ ra wa báyìí? ẹ ṣe ààrẹ Gbẹ́sọ̀lá Dani ẹ ṣe rí pàǹsẹ̀ ra wa báyìí? ẹ̀yin inú ẹ̀ lẹ sọ pàdégún, ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ ládé ògùn mọ́ síbẹ̀ yìí lẹ sọ pé Yorùbá òun ṣe Lagos Lagos òun ṣe ilẹ̀ Yorùbá, ó sì wá jẹ́sílẹ̀ wá ń jà, ó sì wá jẹ́ ìsìn lẹ̀ wá ń jà tẹ́ ń sọ wípé Lagos o is a Yorùbá land o, ọmọ Yíbò kan lò àwọn fọwọ́ lálẹ̀ fún yín o, ọmọ Yíbò kan lò àwọn pàṣẹ o. àwọn náà dẹ̀ tí wàá ń gbọ́mọ́ wa lọ́wọ́ ń sìn pé tẹ́lifọ̀dì bá ti ṣe wèrè àbí kí náà ń ṣe ẹ jù wọ́n sókun ni, throw them inside lagoon. àwọn làwọn bá wọn develop Lagos state, Yorùbá no dey do anything. wọn ò mọ̀jú kọ́ wọn pariwo owó mi dà pé nǹkan tí Yorùbá máa ń ṣe nìyẹn, ká ti ra aṣọ patí wọ́n ní nǹkan tí Yorùbá mọ̀ nìyẹn, ká ra aṣọ patí ká ṣe gbẹ̀gbẹ̀ǹjì ká lọ patí ká náwó bí ẹlẹ́dà. ìwé Yíbò ń ta àwọn làwọn ń develop, àwọn làwọn ra ilé, pé ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ táwọn ń rà pé Yorùbá ò lè rà á, pé wọ́n á pilẹ̀ mí mílíọ̀nsì, Yorùbá máa ṣe kinní kan, ọmọ Yíbò máa débẹ̀ sọ pé ẹ mọ̀ wọ́rì ọ̀ya give me 2 plots, give me 3 plots, give me 1 acre, àwọn ò sanwó, àwọn á develop ilẹ̀ tán ẹ̀ wá ń sọ fáwọn oníṣẹ́ pé kinní kan. nígbà táwọn yẹn náà ń talẹ̀ fún wọn, wọ́n sọ pé this one anybody's land, this one is no man's land. But today now tí wàhálà ṣẹlẹ̀ ń sìn náà wọ́n mọ̀ pé Lagos is a Yorùbá land. ó ti ń yé kálukú wa o, mi ní rojọ́ jù o, torí àwọn èèyàn mi ti wọ́ọ̀nù mi pé kí n má máa rojọ́ jù, torí èmi tí wọ́n ránṣẹ́ analysis yẹn kéékèèké ẹ má bá a láìkẹ́ má bá wa ṣíà. ó nìyẹn o, lẹ́túgbọ́n yẹn o, wọ́n ní ká jù wọ́n sókun ni, wọ́n bá ti ṣe wèrè kí wèrè ṣe wọ́n pé kán taari wọn sókun, ó náà lẹ́gbọ́n yẹn o, àbí ẹnu mi sákọlẹ̀ ti gbọ́ lẹ́nu bàbá yẹn sì pé anybody tó bá ti ṣe any nonsense, wọ́n jiyàn gbé during the day ní Lagos state, àwọn èèyàn náà ń jà lórí ọ̀rọ̀ ilẹ̀, jà lórí ọ̀rọ̀ kinní kan, ẹ rí i pé ibi abára wa dé báyìí ó ní agbára. lánàá mo sọ nǹkan kan, mo ní ó yẹ kí àwọn ìránṣẹ́ Ọlọ́run wa kó máa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀, torí wípé àwọn tó bá wo ètò tá a ṣe lánàá yẹn, mo nítorí wípé ó máa kẹ jẹ́jẹ́ mi mo jókòó, káde wọn máa fi religion káwọn máa fi kó àwọn èèyàn lẹ́rú. mo rí fọ́nrán kẹtẹ́ nìkan jù sí mi láàárọ̀ yìí, mo ní ta ló ṣe wá báyìí. ẹ kọ́kọ́ wo fọ́nrán yìí ná, kẹ́ wò sọ nǹkan kan tí mo fẹ́ sọ ń bẹ̀, kẹ́ wò ó, mo ń wo jígà, mo ń wo àáké, mo ń wo àdá, mo ń wo gbogbo ẹ̀.
inú ṣọ́ọ̀ṣì ẹ ṣàgbọ́n kọrin ọmọ Yorùbá náà ni ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ fàyọ́ ńbẹ̀ ni wípé ká ló ṣe wá báyìí. tẹ́ ẹ bá wo fídíò tẹ́ wò yẹn wọ́n kó jígà kó àdá kó àáké àǹfẹ̀rẹ̀ ṣọ̀pá rẹ̀ tó gbé bọ̀ wá ṣùgbọ́n aṣáàrí àáké àdẹ̀rọ̀bẹ aládàá àríyàn tó pọ́npọ́ wá aráwọn onígbàálẹ̀ wá. ta ló ṣe wá báyìí? ibi tó bá yẹ ká ti gbé ìgbé àwọn ìgbésẹ̀ ẹ̀sìn mo ti sọ pé religion mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ o religion wọ́n ti fi brainwash wa wọ́n ti fi kọ́ àwọn èèyàn wọ́n ti fi yí orí wa. Christian lèmi náà mi ò dẹ̀ mi ń ṣe atheist I'm a real Christian. èyí tó yẹ ká gbájúmọ́ àní gbájúmọ́ eléyìí tó bá yẹ kó bò kí n bọ̀ ọ́. a kó àké kó jígà kó kankan kó lọ ṣọ́ọ̀ṣì in fact it's even dangerous. a lè ráwọn tó ti bínú ara wọn tẹ́lẹ̀ tán lo 5 opportunity yẹn ká kó weapon kó gbogbo ẹ̀ kó wọ ṣọ́ọ̀ṣì tó bá gbébọn náà wà ń kọ́. Bíbélì gan sọ ó ní kì í ṣe ẹran ara làwọn ń bá jìjàkadì bí kò sàwọn aláṣẹ àìrí. ẹlẹ́yìn kan àti gbé ọ̀ǹgà relé ọ̀ǹgà àti gbé ọ̀ǹgà relé àti gbé ẹnìmí relé àti gbé ẹnìmí relé àti gbọ́ ọ̀tá relé àwa gan lọ́tá ara wa. àwa lọ́tá ara wa o a ní sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀ ń lọ. ẹnẹ́jì tá à ń lò láti máa fi ṣe gbogbo àwọn abracadabra yìí tá a bá lò sórí fírídọ́ọ̀mù Yorùbá gbogbo wa láti bọ́ ń bẹ̀. nígbà tó bá rí i pé ọ́pdẹ̀tì ò sí mọ́ wọ́n tún gbé nǹkan míì wọlé ṣùgbọ́n kan ní very dark man bá prophet kan pò báyìí ní sí tó ní ń ta omi fáwọn èèyàn ń ta nǹkan kan fáwọn èèyàn. ti wẹ́bsáìtì ti gbé gbogbo kìnìyàn wọ́n ti gbé kúrò lórí wẹ́bsáìtì. tí ìyẹn ò bá tákù ẹ̀ ṣọ́ máa gbé. people should wise up. let us wise up. kì í ṣe pé ìyàwó against the church about wise up. all this I know somebody that has been in this kind of church for more than, let me say, me very exaggerate, more than 25 years. Tẹ́pẹ́ ayé ò ní túmọ̀ is still there till today. àwọn òyìnbó tó gbé wá ṣé wọ́n ṣe gbé wá lélẹ́yìí tí báwọn náà gbé democracy náà gbé wá fún wa wọ́n kàn fi wá rẹ́rìn ni. gbogbo ẹ̀ ti wá dìdàkudà lọ́dọ̀ wa báyìí ó ti dìdàkudà àbí ó ti dìdàkudà ń sìn. kó àdá kó kinní kan kó wọ ṣọ́ọ̀ṣì ẹ jẹ́ ká ẹran ara là ń bá jìjà kadì ni. ànírò àwọn ẹnájì báyìí ẹjá sa irú àwọn ẹnájì báyìí ẹjá sa papọ̀ ká fi gba orílẹ̀-èdè Yorùbá tá a fẹ́ gbà yìí. ká kó gbogbo ẹ̀ papọ̀ gbogbo ẹ̀ lè ṣe kíni kí ẹ̀kọ́ lè sojú múmu. kí ẹ̀kọ́ kó lè ṣe kíni kó lè sojú múmu ni. kì í ṣe pé bóyá a máa lo gbogbo àwọn mẹ́tọ̀dù yẹn bí àṣà ọmọ ìgboro wa ló ti cast. kò sọ̀rọ̀ ń bẹ̀ yẹn mọ́ káwọn èèyàn wa kẹ́sì kíni kan wise up. àwa náà là ń ṣera wa torí ìwé àná gbogbo àwọn tó ń gbàdúrà ọ̀tá mi kú ọ̀tá mi ṣe kíní kan ẹ jẹ́ kí wọ́n rí owó nìsín. tíṣẹ́ ń lọ déédéé sọ́pọ̀lọpọ̀ wọn máa lọ chọ́ọ̀chì mọ́ ni. ó ní mo ṣe ń sọ wípé ìjọ náà contribute sí poverty tá a ní lórílẹ̀‐èdè yìí. ṣe mọ̀ pé àwọn gómìnà gbàdúrà kí Nàìjíríà mọ̀ dáa torí tí Nàìjíríà bá dáa táwọn èèyàn bá ti ń lówó lọ́wọ́ tíṣẹ́ ń lọ déédéé tẹ́fí ti ń lọ déédéé wọn ò ní lọ chọ́ọ̀chì mọ́ ẹ tó bá kẹfẹ́ lọ́jọ́ Sunday ni. ẹ̀rọ Muslim ní ìsìn tó bá lówó dáadáa àwọn àfáà wa kí ẹ ń lé wọ́n wá kí ẹ ń lé
tó bá dẹ̀ ti wá kí ẹ wọ́n láwọn wá ṣàdúrà fún yín ní bàbá kọ́lọ̀ ń lọ́rọ̀ ẹ̀mí yín kọ́lọ̀ ń ṣe torí owó wà ní owó wà ní owó wà ní ó jáláwo náà ni wọ́n bá gbọ́kànlé bí bá ti ń bọ̀ wọ́n ti pè ọ́ ẹ ló sà àwọn gbọ́ nǹkan kan o kíní kan àwọn ti rí nǹkan kan o torí olówó lọ́wọ́ ni wọn ò rí ìránṣẹ́ ẹni tí ò bá lówó lọ́wọ́ gbogbo àtẹ̀sìn ìbílẹ̀ àti àwọn afá àti kìrìsìtẹ́nì wọn ò lè rí ìránṣẹ́ ẹni tí ò lówó lọ́wọ́ kó gbọ́ ẹ̀sẹ́lì tó bá ń jẹ lọ́ndà rẹ̀ pé kò gbọ́dọ̀ kú wọ́n ní ò gbọ́dọ̀ kú àwa ní ọ̀tá wa Ayọ̀túndé Ọláoyè ṣe wọ́n ń gbowó lọ́wọ́ àwọn Fúlàní bẹ́ẹ̀ ni àwa náà lọ̀tá ara wa àwa lọ̀tá ara wa àwa fa àwọn èèyàn sí mo sọ nínú ètò kan mo ti ṣe rí táwọn èèyàn kọ́mẹ́ǹtì gan lórí ètò yẹn mo ní àti pásítọ̀ o àti àwọn àfáà o àtàwọn olóṣèlú iṣẹ́ kan náà gbogbo wọn jọ ń ṣe láti fi ayé ni wá lára torí tí olóṣèlú bá sọ́fà wa dáadáa á gba ṣọ́ọ̀ṣì lọ tàbá jẹ́ kírísítẹ́nì tó olóṣèlú bá sọ́fà á gba mọ́sìkì lọ tàbá jẹ́ ọ̀dọ̀ àwọn àfáà lọ olóṣèlú bá sọ́fà àwọn aláwo náà wọ́n fi wá jẹun gbogbo wọn tó ń ṣiṣẹ́ papọ̀ náà ni torí tí ẹ̀yin jẹ́ kí Nàìjíríà dáa nísìn ẹ rí i kí gbogbo àwọn tó ń patronize àwọn kìnìún ló máa reduce díẹ̀ fact ni báyé bá rọrùn fáwọn èèyàn lónìí ọ̀pọ̀lọpọ̀ ló máa ṣe kí ni wọ́n máa kúrò láwọn nǹkan yìí ìdí náà nìyẹn béèyàn bá lóun wáṣẹ́ ń sìn wọ́n lè yàn sínú àwẹ̀ 40 days 50 days 30 days lẹ́ni tó ń wáṣẹ́ corruption everywhere God save us. àwọn ìṣòro tá à ń dojú kọ nìyẹn o àwọn ìṣòro ńláńlá tá à ń dojú kọ Nàìjíríà àwọn ìṣòro tá à ń dojú kọ Nàìjíríà. mo ti ṣètò láìmọye ìgbà mo máa ń sọ mo ti ṣe lọ́sẹ̀ náà lórí ọ̀rọ̀ Ogun State mo ní ẹnu ẹmu ó tẹ̀ tó stage kan tẹ́kọ̀ mo ní mi ì fẹ́ máa sọ̀rọ̀ Ogun State mọ́ kó má dà pa àdójúlé wọn ẹnu ò kí ń sì lára wọn o ẹ máa gbọ́. Take away that bigger issue around how we sometimes chase away investors by the way that we don't honor, contracts in some cases, and sometimes respect the rule of law. So sometimes that's a case definitely. I mean, I would have loved to come to you for because of time. If you can just comment very quickly, so we'll go to the next story. So I'm sorry, I will not be quick. You have to be quick. With due respect, I think Ogun State is notorious for things like this. And let's be realistic. We have not even talked about the case of Olokola. Free trade zone. Same Ogun State. People had invested in this free trade zone. It went out. In fact, Senator William also recently was saying Dangote refinery. This same Dangote that we have in Lagos, it was at the fallout of Olokola that he had to come to Lagos. Why is it always Ogun State? Àbí o, ìbéèrè gan nìyẹn o. That's a pertinent question. Well, let's move to our next story now, which is a tragic one. More than 20 medical students, as well as a house officer, were kidnapped by gunmen in Benue State. It was gathered that the students from the University of Maiduguri and University of Jos respectively, were traveling to the Federation of Catholic Medical and Dental Students Annual Convention in Enugu when they were attacked by gunmen around 5:30 p.m. in Otupo in Benue State. The students were said to be traveling in a convoy of 2 buses and were coming from the northern part of the country before the incident occurred. Benue State Police Command spokesperson SP Catherine Anene confirmed the abduction. Now let's take a few tweets. This one from Fisayo Shoyombo says some of the abducted medical students of the universities of Jos and Maiduguri have shared their live locations and external contact. Where are the policemen and soldiers who fired live bullets and tear gas canisters at the End Bad Governance protesters? We need them now. Another tweet from Dr. Saint reads, Dear Prince Moye and Police NG, it's time to show your strength. Nigerians have been kidnapped again. Kindly kit up your men and go to the Benue State bush and do your show of force and rescue these kidnapped victims. Use the same energy you used to track innocent protesters and sponsors to track these bandits. DSSNG, it's time to show your strength. And then finally, this is a tweet put out just this morning.
wọ́n jẹ́ ọmọ ọlọ́mọ gbé, wọ́n jẹ́ àwọn èèyàn gbé sí i, wọ́n dẹ̀ rántí share location, wọ́n share ibi tí wọ́n wà, àwọn ọlọ́pàá ò rí nǹkan kan ṣe sí i. Mo sọ lórí ètò tá a ṣe lánàá, we are the intelligence units. What is the purpose of our satellites? Why do we have chief security officer? Why do we have the military? Why do we have the DSS? Why do we have the police? Why do we have the civil defense and all the other police? Why do we have all this? Is it to crack down the protesters? Is it to crack down the people that say we are hungry and we can't continue to suffer like this? Things definitely fall apart. We can't continue like this. We cannot continue like this. Because if we continue like this, one day we just wake up and we discover there's no country again. Just wake up one day. Ṣùgbọ́n fáwọn alẹ́ Yorùbá ń bí àsọ̀rọ̀ pé dùn alápàtà ni mọ̀mí tó yọ ké. Bàbá jíjọ́ kan tí gbogbo ẹ ti túká tó ti túká yángayángá. Àwọn Fúlàní tá à ń sọ̀rọ̀ wọn yóò dákẹ́. Èrò ibi tí wọ́n ń gbà lórí ilẹ̀ Yorùbá ò dẹrùn. Èrò ibi tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń gbèrò rẹ̀ lórí ilẹ̀ Yorùbá kò dẹrùn. Gbogbo ẹ̀ náà kọ́ là ń gbé wá. Kò dẹrùn rárá. But àwọn èèyàn yìí wọ́n máa wò bí ẹni pé after all kò kàn mí kò kàn mí. Wọ́n wò pé kò kà wọ́n kò kà wọ́n. Ọjọ́ tó bá máa kàn wọ́n, ó máa kẹ jẹ́jẹ́ mi mo jókòó o. Ó máa kẹ jẹ́jẹ́ mi mo jókòó. Ẹ bá like tẹ́ bá wa share rẹ̀ jọ̀ọ́. Ẹ máa bá subscribe sórí ìkànnì yìí. Ẹ bá subscribe sórí ìkànnì yìí. Èrò àwọn nọ́ọ̀tì ni pé táwọn bá fi lè rí àpá bí òyọ. Àwọn top house leaders yẹn wọ́n fẹ́ try kan yọ wọ́n àtààrẹ Tinubu náà olóògbẹ́yìn. In fact eléyìí tí mo ní mo yọ kúrò ní fọ́nrán yẹn ni pé wọ́n ń ṣépè fún Yakubu. Àmọ́ náà kí bóbi náà débẹ̀ náà wọn ò ní jó ríjọba náà sí. Ṣùgbọ́n wọ́n tún ń blame Yakubu náà sí. Wọ́n lè ló gbá àbòdè fáwọn. Àbọ̀dé wọn ni pé Peter Obi ni wọ́n fẹ́ ni àbí kí ni ká pè é. Ṣé Obi ọ̀hún náà tó bá débẹ̀ gan ṣé wọ́n lè jẹ́ kó rí ṣe? Ìbéèrè nìyẹn o. Tí Peter Obi gan bá di ààrẹ pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ tí Buhari ti ṣe sílẹ̀ ṣé lè rí ìjọba ọ̀hún ṣe? Ṣé ó lè rí ṣe? Torí gbogbo àwọn ọgbà àrékérekè tí by fire by force wọ́n sáfẹ́ gba ìjọba yẹn. Ẹjọba aláìkètò ẹ bá share, ẹ bá pín káàkiri ẹjọ́, ẹ bá pín, ẹ bá pín, ẹ bá pín. Ètò tó ń kọ́yàn lẹ́kọ̀ọ́ ni, ètò ọlọ́gbọ́n ni, ètò tó sì sojú gbogbo ọmọ Yorùbá nílé lóko káàkiri ni. Ẹ ṣé ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí, ẹ bá wa share rẹ̀, ẹ bá pín, ẹ bá pín káàkiri. Ẹ ṣé o, tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.